In the mighty name of the Lord Jesus Christ. This evening, on our Facebook prayer outreach, I would like you to listen to this message on 21 powers to connect to for complete success. God bless us. Join us in the name of Jesus. We began to look at 21 things to connect to, so that you'll be able to possess your possession and do what God wants you to do. We began to discuss that in this particular year, the first power you must connect to is the power of praises. How many of us remember this? The power of praises. And that if the way becomes cloudy at any time, this particular year, declare a marathon session of praise. So the first power to connect to is the power of praise. Who remember the second one? The second power to connect to is the power of prayer. And I said this year, we need to pray Jacob style. Unless you bless me, I will not let you go. This year, we need to pray Hannah style. We pray like drunken men and women. This year, we need to pray Elijah style. This year, we need to pray the way Jesus prayed and sweated in the Garden of Gethsemane. What's the third power we say we should connect to? Power of what? Power of agreement. The Bible says, if two of us shall agree touching anything on earth, it shall be done. And I remember telling you last week that it is not in vain that the Bible says one will chase 1,000, but when it becomes two, two will chase 10,000. So there is power in agreement. And the fourth power you should connect to this year is the power of sowing. You sow into the things of God. You've heard about the We Care ministry here today. Anyone who sows, one day will surely have a major breakthrough. You can sow prayer. You can sow evangelism. You can sow money. You can sow your talent. Anyone who sows will one day reap a major breakthrough. And what's the fifth one? Sorry? Prophecy. And I told you that prophecy is miracle in advance. And that if there is one gift that the Bible says you can all have, it's the ability to prophesy. And so I prophesy into your life once again that this year the eagle of your destiny shall soar. In the name of Jesus. This year, everything that has failed you in the past shall listen to the voice of restoration. In the name of Jesus. Say, I receive it by fire. In the name of Jesus. Then the sixth power. Power of what? Decree. Decree. The Bible says, thou shalt decree a thing. And I was differentiating between decree and prophecy. That for prophecy to be fulfilled, it sometimes requires faith.
Nígbà mìíràn ó nílò ìgbàgbọ́. In the one receiving the prophecy. Nínú ẹni tí ó ń rí ìsọtẹ́lẹ̀ náà gbà. But when God moves to the level of decrees. Bọ́tọ́ Ọlọ́run bá gbé ìgbésẹ̀ sí ìpele àṣẹ pípa. The fulfillment of the decree does not depend on the recipient. Àti mú àṣẹ iṣẹ́ kò ní í ṣe pẹ̀lú ẹni tó fẹ́ jàǹfààní rẹ̀. And so I decree upon your life. Nípa báyìí mo pàṣẹ sínú ayé rẹ. That you shall arise and shine. Pé ó dìde, ó sì tàn. In the name of Jesus. Ní orúkọ Jésù. And the seventh power I said we should connect to this here is what? Agbára keje tí mo ní ká so pọ̀ mọ́, òun ni agbára ìbùkún. Blessings. Ìbùkún. The Bible says bless. Bíbélì sọ pé ẹ máa súre. Bless. Ẹ súre. So there is power in blessing. Torí náà agbára wà nínú sísúre. You bless others. Ẹ súre fún àwọn ènìyàn. You bless yourself. Ẹ ó sì súre fún ara yín pẹ̀lú. And I think that's where we stopped last week. Èrò ọkàn mi sì ni pé ibi tá mẹ́nu dúró ní ọ̀sẹ̀ tó kọjá. So those of you are putting it down. Torí náà èyí tẹ̀ ní àkọsílẹ̀. What's the first power you should connect to? Kí ni agbára kìíní tẹ̀ láti sopọ̀ mọ́? Number 2. Ìkejì. Number 3. Ìkẹta. 4. Ìkẹrin. 5. Ìkarùn-ún. 6. Ìkẹfà. And number 7. Àti ìkeje. Now we go to number 8 today. Nísìnyí a ó lọ sí ìkẹjọ rẹ̀ nísìnyí. That was a summary of what we said last week. Èyí ni àkójọpọ̀ gbogbo ohun tá a mẹ́nu sọ ní ọ̀sẹ̀ tó kọjá. One power you must connect to this year. Agbára kan tí a ní láti so ara wa pọ̀ mọ́ nínú ọdún yìí. Because of the nature of the year. Nítorí bí ọdún náà ti ṣe rí. Is the power of deliverance. Ó ní agbára ìtúsílẹ̀. You must connect to the power of deliverance. Ẹ ní láti so pọ̀ mọ́ agbára ìtúsílẹ̀. The power of deliverance. Agbára ìtúsílẹ̀. Jesus came with a threefold ministry. Jésù wá pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ onípele mẹ́ta. To save, láti gbàlà, to heal, láti wòsàn, and to deliver. àti láti tú sílẹ̀. To save, láti gbàlà, to heal, láti wòsàn, and to deliver. àti láti tú sílẹ̀. A lot of people understand salvation. Òye yé ọ̀pọ̀lọpọ̀ nípa ìgbàlà. A lot of people understand healing. Púpọ̀ náà wọn tí òye yé nípa ìwòsàn. The deliverance is sometimes not very clear to many people. Ṣùgbọ́n ìpele ti ìtúsílẹ̀ yẹn ni kò yí ọ̀pọ̀lọpọ̀. But the bottom line. Wọ́n pàtàkì rẹ̀. Is that Jesus is the greatest deliverance minister. Òun ni pé Jésù ni olùtúnisílẹ̀ tó tóbi jù lórí ayé. In the book of Luke chapter 4. Nínú ìwé Luke orí ìkẹrin. Gospel according to St. Luke. Ìwé ìrere gẹ́gẹ́ bí Luke ti kọ sílẹ̀. Chapter 4. Orí ìkẹrin. Verse 18. Ẹsẹ̀ kejìdínlógún. Luke chapter 4 verse 18. Ìwé Luke orí kẹrin ẹsẹ̀ kejìdínlógún. Says this. Ó wí báyìí. The spirit of the Lord is upon me. Ẹ̀mí Olúwa ń bẹ lára mi. Because he has anointed me, number 1, to preach the gospel to the poor. Ó ti fi àmì oró yàn mí. Ìkíní láti wàásù ìre fún àwọn òtòṣì. Number 2, he has sent me to heal the brokenhearted. Ìkejì ó ti rán mi láti wá láti ṣe ìwòsàn fún àwọn oníròbìnújẹ́. Is to preach deliverance to the captives. Ìkẹta láti wàásù ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn. 4, recovery of sight to the blind. Ìkẹrin ìtúnríran fún àwọn afọ́jú. 5, to set at liberty them that are bruised. Ìkarùn àti láti jọ̀wọ́ àwọn tí a pa lára lọ́wọ́. And lastly, to preach the acceptable year of the Lord. Àti ìkẹyìn láti kéde ọdún ìtẹ́wọ́gbà Olúwa. So there is a ministry. Torí náà iṣẹ́ ìránṣẹ́ kan wà. Called the ministry of deliverance. Tá à ń pè ní iṣẹ́ ìránṣẹ́ ti ìtúsílẹ̀. Some call it the ministry of conflict. Àwọn mìíràn pè ní iṣẹ́ ìránṣẹ́ ogun jíjà. Jesus came to save, to heal, and to deliver. Jésù wá láti gbàlà, láti wòsàn àti láti tú sílẹ̀. Deliverance is not only for witches, wizards, and whatever you call them. Ìtúsílẹ̀ kò dá lórí ìtúsílẹ̀ kò lọ́wọ́ oṣó lọ́wọ́ àjẹ́ nìkan. The Bible says, upon Mount Zion there shall be deliverance. Bíbélì wípé láti orí òkè Síónì ní ìtúsílẹ̀ ti wá àti ìwà mímọ́. And the children of Jacob shall possess their possession. Àwọn ará ilé Jákọ́bù yóò sì ní ohun ìní wọn. There must be holiness. Ìwà mímọ́ láti wà. There will be deliverance. Ìtúsílẹ̀ yóò sì wà. Then you possess your possession. Nípa báyìí lẹ́ wàá rí ohun ìní yín gbà. Therefore, really, deliverance is you possessing your possession. Nítorí náà ìtúsílẹ̀ tá a bá wò fínífíní ò ní kí ìwọ kó rí ìpín rẹ gbà. It's you setting yourself free from any limitation. Òun ni kí ìwọ kó tú ara ẹ sílẹ̀ kúrò lọ́wọ́ ohun ìdíndàndénà whether dènà physical, spiritual, financial, all limitations. Bóyá nípa ti ẹ̀mí, nípa ti ara, nípa ìṣúná owó, ohunkóhun tó ń ṣe tànà dí ènìyàn. So this year, torí náà nínú ọdún yìí, key yourself into deliverance. Ẹ so ara yín pọ̀ mọ́ ohun tá à ń pè ní ìtúsílẹ̀. Key yourself into deliverance. Ẹ so ara yín pọ̀ mọ́ ìtúsílẹ̀. A good
deliverance process ètò ìtúsílẹ̀ tó péye takes place in 5 stages. a máa ṣẹlẹ̀ ní ìpele 5 Very ọ̀tọ̀ọ̀tọ̀. good deliverance process tá bá rí ètò ìtúsílẹ̀ tó péye takes place in 5 stages. ìpele 5 ni ó ní. Sometimes we get it wrong, nígbà mìíràn a máa ń ṣì tò and that's a problem. wàhálà kan lélẹ̀ sì wá jẹ́. The first stage ìpele kìíní is new birth, òun ni ìbí ọ̀tun salvation, ìgbàlà Bible salvation. ìgbàlà bí bíbélì ti gbé kalẹ̀. Conducting deliverance for a person who is not born again is a waste of time. láti máa ṣe ìtúsílẹ̀ fún ẹni tí ò tí ì di àtúnbí ìfi àkókò ṣòfò ni. The Bible says these signs shall follow them that believe. bíbélì sọ pé àmì wọ̀nyí ni yóò máa tẹ̀lé In àwọn my tó name they gbàgbọ́ shall lọ. cast out devils. ní orúkọ mi ni wọ́n máa lé àwọn ẹ̀mí èṣù jáde. Them that believe. ìyẹn àwọn tó bá gbàgbọ́. Deliverance is children's bread. ìtúsílẹ̀ oúnjẹ àwọn ọmọ ló So jẹ́. it's for born again Christians. torí náà fún àwọn kìrìsìtẹ́nì tó ti di àtúnbí ló wà fún. If a man is not born again, tí ènìyàn bá wà tí ò báyìí tí ì di he àtúnbí is not saved, tí kò tí ì rí ìgbàlà. and you want to do deliverance on the person, perform deliverance on him, tẹ wá fẹ́ ṣe ètò ìtúsílẹ̀ fúnrúfẹ́ ènìyàn bẹ́ẹ̀. you will only worsen his situation. ẹ kàn jẹ́ kí ipò tó wà máa burú sí ni. Because when the single demon that he has go out, nítorí pé ẹ̀mí òkùnkùn kan ṣoṣo tí irúfẹ́ ènìyàn náà bá ní tó bá jáde 7 will come back. méje ọ̀tọ̀ọ̀tọ̀ lá padà wá. So the first process is new birth. torí náà ètò kínní àbí ìpele kínní ni ìbí ọ̀tun. So going for deliverance without being sure of your salvation is a waste of time. torí náà lílọ fún ìtúsílẹ̀ láì ní ìdánilójú ìgbàlà rẹ fífi àkókò ẹni ṣòfò ni. So the first stage is salvation. torí náà ìpele kínní òun ni ìgbàlà. The second stage ìpele kejì is diagnosis and detection. òun ni kéèyàn kó mọ̀ kó sì ṣe ìwárí. Diagnosis and detection. kéèyàn kó ṣe ìwádìí kó sì mọ nǹkan náà That's dájú. why sometimes they give you forms to fill. nígbà mìíràn náà ṣe máa fún wa ní ìwé pélébé láti fọwọ́ sí. Have you done this before? ṣe ti ṣe eléyìí tẹ́lẹ̀ Have you done tẹ́lẹ̀ that rí before? ṣe ti ṣe yẹn tẹ́lẹ̀ Do rí you do this? ṣe ṣe léyìí Do you do that? ṣe ṣe yẹn Have you ever aborted? ṣe ti ṣẹ́yún rí Have you done magic before? ṣe ti pidán rí Have you done this before? ṣe ti ṣe léyìí They rí. place questions before you. wọ́n á fi àwọn ìbéèrè síwájú yín It's detection and diagnosis. láti lè ṣe ìwádìí láti So with mọ̀ those fínífíní questions, the man ministry will know how to help. nípa àwọn ìdáhùn àwọn ìbéèrè yẹn tó ń ṣe ètò ìtúsílẹ̀ á mọ bí ó ti ràn yín lọ́wọ́. Your answers to the questions will tell you how many bondages you need to break. ìdáhùn yín olú yóò sọ fún oníṣẹ́ ìtúsílẹ̀ bí òun yóò ti ràn yín lọ́wọ́ sí. When they brought a boy to Jesus and the boy somersaulted and he foamed in the mouth and died, Jesus asked, how long has this child been suffering like this? nígbà tó ń mú ọ̀dọ́mọdékùnrin kan tọ̀ Jésù wá tí ó sì ṣubú sílẹ̀ tó pókìtì tó sì ń yọ ìfóòfó lẹ́nu Jésù béèrè lọ́wọ́ rẹ̀ pé ó ti pẹ́ tó tí àrùn yìí ti ń dà á láàmú. And in warfare, tá a bá ń sọ nípa ogun jíjà the first thing you need to do is to identify your enemy. ohun kìíní tó yẹ kẹ́ ẹ ṣe ni pé láti dá ọ̀tá yín mọ̀. Don't identify the enemy and you start shooting. tẹ́ ẹ bá mọ ẹni tí ọ̀tá yín ṣe tẹ́ sì bẹ̀rẹ̀ sí yìnbọn It's a waste of time. ìfàkókò ṣòfò ní. The third stage ìpele kẹta is ejection of the evil tenants. òun ni lílé jáde àwọn olùgbé búburú ni. Get them out of their hiding ẹ place. lé wọn jáde kúrò ní ibi kọ̀lọ̀fín wọn. Eject them. ẹ lé wọn jáde. That is the process where you now go for the deliverance ministrations. òun ni ètò tí ẹ wàá lọ fún ètò iṣẹ́ ìránṣẹ́ ti And ìtúsílẹ̀. you pray, ẹ ó gbàdúrà bind, ẹ ó gbédè lose, ẹ ó tú sílẹ̀ claim. ẹ ó sì gbà padà. That is just a third stage. ìyẹn ní ìpele ìkẹta. The first stage ìpele kẹrin of deliverance, which many people miss out, ti ìkẹrin tí ọ̀pọ̀lọpọ̀ máa ń pàdánù is rẹ̀. that you must remove the deposits of the enemy ìyẹn ni pé ẹ ń gbọ́dọ̀ mú gbogbo irúgbìn ọ̀tá ni. and repair what they destroyed kẹ̀sì tún nǹkan tí wọ́n ti bàjẹ́ ṣe while they were in residence. nígbà tí wọ́n ń ṣe olùgbé ibẹ̀. You remove their deposits, nǹkan tó wọ́n kó síbẹ̀ ẹ ó kó jáde. you repair what they have destroyed ohun tó ti bàjẹ́ ẹ ó ṣe àtúnṣe during rẹ̀. their stay in a person's life. ní àkókò tí wọ́n fi ń gbé ìgbé ayé olúfẹ́ ẹni níbẹ̀. If the enemy has been depositing something in somebody's body, tí ọ̀tá bá ti ń fi nǹkan sínú ayé ènìyàn kan tó ń fi sínú ayé after ènìyàn. that enemy had been chased out, lẹ́yìn tán bá ti lé ọ̀tá yìí jáde. you need to now pray out what he put in the body. ó yẹ kẹ́ wá fi àdúrà gbà jáde ohun tí wọ́n ti fi You sínú need to àgọ́ yìí. repair what the enemy had ó yẹ destroyed. kẹ́ wá gbàdúrà ká ti tún ohun tí wọ́n ti bàjẹ́ yìí ṣe. That's what the Bible says. ìdí yìí ni tí bíbélì sọ wípé In the beginning was the Word, lé àtètèkọ́ ṣe ni ọ̀rọ̀ wà. and the Word was with God, ọ̀rọ̀ náà sì wà pẹ̀lú and ọlọ́run. the Word was God. ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. All things were made by Him. nípasẹ̀ rẹ̀ la ṣe dá ohun gbogbo. Without Him was nothing made that was made. kò sì sí ohun tí a dá bí kò ṣe nípasẹ̀ rẹ̀. Meaning that èyí tó God túmọ̀ has sí spare parts ọlọ́run ní àwọn ẹ̀yà for
For all parts of the body. Fún ẹ̀yà ara wa gbogbo. That's why I'm decreeing right now. Torí náà ni mo ṣe pàṣẹ ní lọ́wọ́lọ́wọ́ yìí. Anything the enemy has destroyed in any life. Ohunkóhun tí ọ̀tá ti bàjẹ́ nínú ayé yìí. Whether as a baby. Bóyá nígbà tó jẹ́ ọmọwọ́. Whether as an adult. Bóyá nígbà tó jẹ́ àgbàlagbà. Whether in the dream. Bóyá nínú àlá. Receive repair in the name of Jesus. Gba àtúnṣe ní orúkọ Jésù. Let that amen be loud and clear. Ẹ̀jẹ̀ kí àmì èkó rinlẹ̀. A sevenfold amen. Àmì ní ìlọ́po méje. So stage 1, new birth. Ìpele kìíní ni ìbí ọ̀tun. Stage 2, ìpele kejì. Detection and diagnosis. Kéèyàn kó ṣe àwárí kó sì mọ ohun tó ń ṣe ọwọ́ òdì. You don't fight without know who you are fighting. Ẹ ò lè jà láìmẹ́ntẹ̀ ń bájà. Number 4 is ejection of the unprofitable tenants. Kẹrin ni lílé jáde àwọn olùgbé tí ò léèrè. Reject them, break their connection, throw them out. Ẹ lé wọn jáde, gbogbo àsopọ̀ wọn ẹ gbà jáde. Then the fourth one is remove what they have deposited. Ìkẹrin ni pé kẹ́ mú ohun tí wọ́n ti gbìn síbẹ̀ kó jáde. Repair what they have destroyed. Kẹ́ sì tó ohun tí wọ́n ti bàjẹ́ ṣe. Fortunately, the Almighty is able to repair and replace anything. Ọpẹ́ sì ni fún Ọlọ́run pé ó lágbára láti tún ohunkóhun ṣe kó sì fún pàṣípàrọ̀ fún ohunkóhun. The fifth stage. Ìpele karùn-ún. Is to barricade your life. Òun ni kẹ́ ràgàbó kẹ́ dáàbò bo ayé. Against future attacks. Lòdì sí ìgbógun ọjọ́ ọ̀la. Or against re-entry. Tàbí kán tún wá tún ibẹ̀ wọ̀. Because the enemy will always want to re-enter. Torí pé ọ̀tá máa fẹ́ láti tún ibẹ̀ wọ̀. You barricade your life. Ẹ wàá mọ odi yí ara yín ká. And how do you barricade your life? Báwo lẹ sì lè mọ odi yí ara yín ká? You live a life that is clean. Ẹ ó gbé ìgbé ayé tó mọ́. A holy life. Ìgbé ayé mímọ́. A life of prayer. Ìgbé ayé àdúrà. A life of holiness. Ìgbé ayé ìwà mímọ́. A life soaked into the word of God. Ìgbé ayé tí a ti rì sínú ọ̀rọ̀ Ọlọ́run. One powerful prayer point we used to pray many years back. Ó àdúrà kan tó lágbára tá a máa ń gbà lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Which we still pray at deliverance ground. Èyí tí a sì máa ń gbà ní ilẹ̀ ìtúsílẹ̀. Is that there must be no reinforcement. Ìyẹn ni pé kò lè sí ìtúnramú kankan mọ́. There must be no regrouping. Kò lè sí kíkórajọpọ̀ lọ́tún mọ́. There must be no re-entry. Kò lè sí pípadà wọlé mọ́. Of the enemy into my life. Látọwọ́ ọ̀tá sí inú ayé mi. No reinforcement. Ọ̀tá ò lè túnramú mọ́. No regrouping. Ọ̀tá ò lè kórajọpọ̀ mọ́. No re-entry. Ọ̀tá ò lè wọ inú ibẹ̀ mọ́. Say no reinforcement. Ẹ sọ pé kò sí ìtúnramú mọ́. Shout it loud. Ẹ gbóhùn sókè. No regrouping. Kò sí ìkórajọpọ̀ mọ́. No re-entry. Kò sí wíwọlé lọ́tún mọ́. Can you shout those three things? Ẹ wí nǹkan mẹ́ta yìí. Into my life. Sínú In the ayé name of Jesus. ní orúkọ Jésù. Can you shout it loud, amen? Ẹ ké àmì tó rinlẹ̀. So this year, key into deliverance. Torí náà nínú ọdún yìí ẹ so ara yín pọ̀ mọ́ ìtúsílẹ̀. Anytime you hear a deliverance service going on. Nígbàkigbà tí ètò ìtúsílẹ̀ bá ń lọ lọ́wọ́. Oh, join yourself to it. Ẹ lè darapọ̀ mọ́ wọn. And anytime. Nígbàkigbà. God leads you into prayers to pray. Tí Ọlọ́run bá ń darí yín sínú àwọn àdúrà kan láti gbà. The mountain of fire has plenty of prayers. Orí òkè náà àti iṣẹ́ ìyanu ní ọ̀pọ̀lọpọ̀ àdúrà. God is leading you go and pray from this book, pray from that book. Ọlọ́run darí yín pé ẹ lọ gbàdúrà láti inú ìwé ẹ gbàdúrà láti inú ìwé yẹn. Key into that deliverance. Ẹ so ara yín pọ̀ mọ́ ètò ìtúsílẹ̀ yìí. And do it well. Kẹ́sì ṣe é dáadáa. And I'm sure the Lord will help you in Jesus' name. Dá mi lójú pé Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. That is number 8. Ìyẹn ni ìkẹjọ. The ninth power to key to. Agbára kẹsàn-án tàn láti so ara wa pọ̀ mọ́. In a year like this. Nínú ọdún bíi irú eléyìí. This is where you must listen to me very well. Lórí ìta ilẹ̀ láti farabalẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa. Is the power of midnight prayer. Òun ni agbára àdúrà ọ̀gànjọ́ òru. The power of midnight prayers. Agbára àdúrà ọ̀gànjọ́ òru. David. Dáfídì. Was the first person in the Bible who started getting up at midnight to pray. Òun ni ẹnìkíní nínú Bíbélì tó bẹ̀rẹ̀ sí gba àdúrà ọ̀gànjọ́ òru. That is recorded. Eléyìí la sì kọ sílẹ̀. There might be others. Àwọn mìíràn lè wà. But David was the first recorded one. Ṣùgbọ́n Dáfídì ni ẹnìkíní ta kọ sílẹ̀ nípa. In Psalm 119. Nínú orin Dáfídì kọkàndínní ọgọ́fà. Verse 62. Ẹsẹ̀ kejìlélí Psalm 119. Orin Dáfídì kọkàndínní ọgọ́fà. Verse 62. Ẹsẹ̀ kejìléní ọgọ́ta. I wait for you to get there. Mo farabalẹ̀ kí ẹ ṣí ojú ìwé yìí. Psalm 119. Orin Dáfídì kọkàndínní ọgọ́fà. Verse 62. Ẹsẹ̀ kejìléní ọgọ́ta. At midnight. Láàárín ọ̀gànjọ́.
I will rise to give thanks unto thee. Èmi ó dìde láti dúpẹ́. Because of thy righteous judgment. Nítorí òdodo ìdájọ́ rẹ. There is power in praying at the midnight. Agbára wà nínú gbígbàdúrà ní ọ̀gànjọ́ òru. God did almost everything important at midnight. Ó fẹ́rẹ̀ jẹ́ gbogbo ohun tó ṣe pàtàkì lọ́wọ́ Ọlọ́run lọ́gànjọ́ òru ló ṣe. Every time the apostles were locked up in prison. Nígbàkigbà tá a bá ti àwọn apostoli sí ọgbà ẹ̀wọ̀n. It always took night prayers to set them free. Àdúrà òru ni wọ́n máa ń lò láti tú wọn sílẹ̀. Even in physical warfare. Nínú ogun jíjà ti ara pàápàá. People wage war in night. Tí àwọn èèyàn máa ń gbé ogun tira wọn ní ọ̀gànjọ́ òru. So night warfares are extremely effective. Torí náà àwọn ogun ọ̀gànjọ́ òru wọ́n múná. No one likes to remain awake at night. Kò sí ẹni tí ó ń fẹ́ láti jí sílẹ̀ ní ọ̀gànjọ́ òru. After working during the day, people usually like to rest at night. Lẹ́yìn tí wọ́n bá ti ṣiṣẹ́ ní ọ̀sán ojúmọmọ, wọ́n á fẹ́ sinmi ní òru. But the hard fact ṣùgbọ́n òkodo ọ̀rọ̀ tó le. is that if you must defeat your strong enemies. Ìyẹn ni pé tó bá fẹ́ borí tàbí tó fẹ́ ṣẹ́gun ọ̀tá rẹ tó lágbára. You must learn to wake up at night to pray. Òun láti kọ́ bí a ti ń jí lóru láti gba àdúrà. It's not easy. Kò rọrùn. But you must learn to do it. Ṣùgbọ́n láti kọ́ bí a ti ń ṣe. Don't plan to do long sessions. Ẹ má rò lọ́kàn láti gba àdúrà gígùn. You may fall asleep. Ẹ lè sùn lọ. But if you plan 15 minutes. Ṣùgbọ́n ẹ bá rò ní kọ̀ pé ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún. And you start 12 midnight. Ẹ sì bẹ̀rẹ̀ ní aago méjìlá. And you do a good, aggressive, hot 15 minutes and sleep. That's okay. Tẹ̀sí gbàdúrà fún ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún, àdúrà tó gbóná, àdúrà tó ní ipá nínú, tẹ̀ wá lọ sùn. Jesus laid examples for us. Jésù náà fi àpẹẹrẹ lélẹ̀ fún wa. This is Luke chapter 6. Eléyìí nínú ìwé Luke orí ìkẹfà. Verse 12. Ẹsẹ̀ kejìlá. Jesus laid examples for us. Jésù náà fi àpẹẹrẹ lélẹ̀ fún wa. Luke 6:12. Ìwé Luke orí kẹfà ẹsẹ̀ kejìlá. We have a marching order if we must prevail. Àṣẹ ńlá la ní tí a bá fẹ́ borí. Luke 6:12. Ìwé Luke orí kẹfà ẹsẹ̀ kejìlá. And it came to pass in those days. Ó sì ṣe ní ìjọ wọn ni. That he went out into a mountain to pray. Ó lọ sí orí òkè lọ gbàdúrà. And continued how long? Ó sì fi all night gbogbo òru náà gbàdúrà. In prayer to God. Sí Ọlọ́run. He continued all night in prayer to God. Ó fi gbogbo òru náà gbàdúrà sí Ọlọ́run. Jesus proceeded from that night prayer meeting. Jésù gbé ìgbésẹ̀ láti àdúrà ọ̀gànjọ́ òru yìí. To preach the most powerful sermon ever delivered. Láti wá ọ̀rọ̀ Ọlọ́run tí í ṣe ìwàásù tó lágbára jù tẹ́nìkẹ́ni wàásù rẹ̀ rí. Which is a sermon on the mount. Èyí tí í ṣe ìwàásù orí òkè. He took all night prayers. Gbogbo rẹ̀ ó lo gbogbo ọ̀gànjọ́ òru. To produce that kind of result. Láti lè pèsè irú àbájáde tó rí yìí. Midnight prayer is a sure arena of breakthrough. Àdúrà ọ̀gànjọ́ òru agbègbè àlàjá tó dáni lójú ló jẹ́. And a sure location for breaking satanic bondages and limitations. Ó sì jẹ́ agbègbè atamátàsé láti máa fọ́ gbogbo ojúṣe ti Sátánì gbogbo. In Exodus chapter 11. Nínú ìwé Exodus orí kọkànlá. Verse 4. Ẹsẹ̀ kẹrin. Exodus 11. Ìwé Exodus orí kọkànlá. Verse 4. Ẹsẹ̀ kẹrin. Begin to study the principles of Moses in Egypt. Kí a sì bẹ̀rẹ̀ sí wo àwọn ìlànà Mósè ní ilẹ̀ Íjíbítì. Exodus 11:4. Ìwé Exodus orí kọkànlá ẹsẹ̀ kẹrin. And Moses said. Mósè sì wí pé. Thus said the Lord. Báyìí ni Olúwa wí. About midnight. Láàárín ọ̀gànjọ́. Will I go out into the midst of Egypt. Lè èmi ó jáde lọ sáàárín Íjíbítì. About midnight. Láàárín ọ̀gànjọ́. And this is a principle. Eléyìí sì jẹ́ ìlànà. That works for us even in the New Testament era. Tó máa ń ṣiṣẹ́ fún wa pàápàá nínú májẹ̀mú titun. That's why I was telling you. Nítorí náà ni mo ṣe ń sọ fún yín. That God did so many things around the midnight. Pé Ọlọ́run a máa gbé nǹkan púpọ̀ ṣe ní ọ̀gànjọ́ òru. In Exodus chapter 12. Nínú Exodus orí kejìlá. Verse 29. Ẹsẹ̀ kọkàndínlọ́gbọ̀n. Exodus 12:29. Ìwé Exodus orí kejìlá ẹsẹ̀ And it came to pass that at midnight. Ó sì ṣe láàrin ọ̀gànjọ́. The Lord smote all the firstborn in the land of Egypt. Lí Olúwa pa gbogbo àwọn àkọ́bí ní ilẹ̀ Íjíbítì. All this happened at midnight. Gbogbo nǹkan wọ̀nyí ṣẹlẹ̀ ní àkókò ọ̀gànjọ́. There are levels in the spirit realm you can never achieve unless you start getting involved in midnight prayers. Àwọn ìpele kan wà tẹ́nìyàn ò lè dé nínú ẹ̀mí bí kò ṣe pé èèyàn bá bẹ̀rẹ̀ sí kópa nínú àdúrà ọ̀gànjọ́ òru. There are levels of ministration and visions you can't have.
Àwọn ìpele iṣẹ́ ìránṣẹ́ kan àti ìran wà tí ẹ ò lè ní. Levels of revelations you can't have. Àwọn ìpele ìfihàn tí ẹ ò lè ní. You cannot attain them without a prolonged kind of midnight praying. Ẹ ò lè rí àwọn oríta wọ̀nyí láì ní àkókò àdúrà ọ̀gànjọ́ òru tó gùn. One man of God called A.W. Tozer. Òjíṣẹ́ Ọlọ́run kan tí à ń pè ní A.W. Tozer wrote a book. Ó kọ ìwé kan. The title of the book Àkọlé ìwé rẹ̀ is Born After Midnight. Ìyẹn ni ẹni tí wọ́n bí lẹ́yìn ọ̀gànjọ́ òru. Born After Midnight. Ẹni tán bí lẹ́yìn ọ̀gànjọ́ òru. The major point Brother Tozer was saying in the book. Ó pàtàkì tí arákùnrin Tozer ń sọ nínú ìwé rẹ̀. That most of the important process. Òun ni púpọ̀ nínú àwọn ètò tó ṣe pàtàkì. Revelation. Ìfihàn. Destiny changing. Yíyí àyànmọ́ ẹni padà. Life revolution. Ayé tó ní ìyípadà tó le. Happen after midnight. Lẹ́yìn ọ̀gànjọ́ òru ni wọ́n máa ń ṣẹ̀. So night is the best battle time. Torí náà ọ̀gànjọ́ òru ni àkókò ogun tó dájú. At that hour there is a high level of witchcraft operations, a high level of demonic activities. Ní àkókò yìí ni ọ̀pọ̀lọpọ̀ wíwọlé wíwòde àwọn agbára àjẹ́wò àti iṣẹ́ ti àwọn òkùnkùn. And at midnight the enemy goes out to cause pain, to cause sorrow, to cause affliction. Ní ọ̀gànjọ́ òru ni ọ̀tá máa ń lọ káàkiri láti mú ìrora, ìpọ́njú àti ìdánilóró. The Bible says while men slept. Bíbélì sọ pé nígbà tí ènìyàn sùn. His enemies came. Àwọn ọ̀tá rẹ̀ wá. Great breakthroughs. Àlàjá tó ṣe gbòógì. Of course, when we pray and praise at midnight. A máa ṣẹlẹ̀ nígbà tẹ́ bá gbàdúrà tẹ́ bá sì jọ́sìn ìyìn ní ọ̀gànjọ́ òru. Just like Paul and Silas. Ìyẹn bí Paul òun Sílà ti ṣe. I'm praying for somebody here. Mo gbàdúrà fún ẹnìkan níyìn. That the grace. Pé oore ọ̀fẹ́. So wake up at that hour. Láti jí ní wákàtí tá à ń sọ yìí. Pray at that hour. Láti gbàdúrà ní wákàtí yìí. And move in that hour into another realm in the spirit. Kéèyàn sì gbé ìgbésẹ̀ ní wákàtí. Receive that grace now in the name of Jesus. Ẹ gba oore ọ̀fẹ́ yìí ní orúkọ. Let your amen be loud and clear. Ẹ kí àmì yín kó rinlẹ̀ kó sì jágara. Continue next time. A ó tẹ̀síwájú ní ìgbà mìíràn. We've covered 9 now. Let there be silence now. Ẹ jẹ́ kí ìdákẹ́jẹ́ wà nísìnyí. Where the power of God is moving from person to person. Bí agbára Ọlọ́run ti ń rìn láti ọ̀dọ̀ èèyàn kan sí òmíràn. I stand against. Mo dúró lòdì sí. Every arrow of affliction. Gbogbo ọfà ìpọ́nilójú. I stand against. Mo tako. Every arrow of pain. Gbogbo ọfà ìrora. I stand against. Mo dúró lòdì sí. Every arrow of paralysis. Gbogbo ọfà ìyanilọ́rọ̀. I stand against. Mo dúró lòdì sí. Every arrow of any evil cough. Gbogbo ọfà ti kọ́ búburú. Mo dúró lòdì sí. Every arrow of heart attack. Gbogbo ọfà ti wà I stand against. àìlèmí dáadáa. Every arrow of cancer. Mo dúró lòdì sí gbogbo I ọfà stand jẹjẹrẹ. against. Mo dúró lòdì sí. Every arrow of oppression. Gbogbo ọfà ìdánilóró. You the arrows of darkness. Ẹ̀yin ọfà òkùnkùn. I bury you now in the name of Jesus. Mo gbé yín sí nísìnyí ní orúkọ Jésù. Masikatela kaya boshanda. Right there where you are. Níbi tẹ́ wà ní. Receive your healing now. Ẹ gba ìwòsàn yín. Receive your deliverance. Receive your healing. Ẹ gba ìwòsàn yín. Receive your deliverance. Receive your healing. Ẹ gba ìwòsàn yín. Receive your deliverance. In the name of Ní Jesus. orúkọ Jésù. Every plantation of darkness Gbogbo irúgbìn òkùnkùn. that has followed anyone here. Tó tẹ̀lé ẹnikẹ́ni dé. Hear the word of the Lord. Ẹ gbọ́ ọ̀rọ̀ It is Olúwa. written. Àti kọ́ pé. He himself bore our infirmities Òun gangan ru àìlera and took wa. away our sickness. Ó sì mú àìlera It is kúrò. written. Àti kọ́. Every tree that the Father has not planted Gbogbo igi tí bàbá mi shall be rooted up a ó fà á tu. and thrown into the A fire. ó sì sọ ọ́ sínú iná. Unprofitable tree in the head. Ẹ̀yin igi àìlérè tó wà Unprofitable lórí. tree in the eyes. Igi àìlérè tó wà nínú ojú. Unprofitable tree in the heart. Igi àìlérè tó wà nínú ọkàn. Unprofitable tree in the body. Ilé àìlérè tó wà nínú àgọ́ ara. Unprofitable tree in the blood. Igi àìlérè tó wà In nínú the name ẹ̀jẹ̀. which is above all Ní names. orúkọ tó ju Jesus gbogbo orúkọ. Christ, Jésù the Son of the living ọmọ God. Ọlọ́run I àlàyé. uproot you now in the name of Jesus. Jésù nísìnyí ní orúkọ. Be uprooted. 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 In the name of Jesus. Ní orúkọ Jésù. A sevenfold amen. Ní méje. Aha. Kò dà bẹ́ẹ̀. Power of God is moving. Agbára Ọlọ́run ń rìn. That's right. Kò dà bẹ́ẹ̀. Yes. Bẹ́ẹ̀ ni.
Every attack gbogbo ìgbóguntì against your blood. lòdì sí ẹ̀jẹ̀ rẹ. Every attack gbogbo ìgbóguntì against your blood. tó lòdì sí ẹ̀jẹ̀ rẹ. Every attack gbogbo ìgbóguntì against your blood. tó lòdì sí You ẹ̀jẹ̀ that rẹ. fell over there. ìwọ ẹni náà tó wà I lọ́rùn. arrest it now in the name of òun Jesus. sọ nísìnyí ní orúkọ Jésù. Shout this loud and clear now. kígbélé lóhùn tó jágara Say, nísìnyí. garment of shame. aṣọ ìtìjú. Garment of infirmity. aṣọ àìlera. Catch fire. ẹ̀gbọ́n In the name of Jesus. ní orúkọ Open Jésù. your mouth and set them ablaze. ẹ̀dá kẹ dáná sun wọ́n. In the name of ní Jesus. orúkọ Jésù. This is not a day to negotiate. ọjọ́ tẹ̀lé dúnàdúrà kan lélẹ́yìí. Thank you, Jesus. Thank you, ẹ ṣeun Jesus. Jésù ẹ ṣeun. Bapoli katende setela kaya boshanda. In Jesus' name we pray. ní orúkọ Jésù la gbàdúrà. Stretch your right hand towards this altar now. ẹ̀nà ọwọ́ tún yín sí ibi pẹpẹ yìí nísìnyí. Father, bàbá these hands that are stretched forward here, àwọn ọwọ́ tó nà síta nísìnyí. let it become the hand of healing, ẹ jẹ́ kó di ọwọ́ ìwòsàn. the hands of deliverance, ọwọ́ ìtúsílẹ̀. the hands of power, ọwọ́ agbára. the hands of strength. ọwọ́ okun. In the name of Jesus, ní orúkọ Jésù. the hands of power. ọwọ́ agbára. In the name of Jesus, ní orúkọ Jésù. smite the enemy and the enemy shall flee. ẹ kọlù ọ̀tá ọ̀tá yóò sì sá. Every plantation of darkness, gbogbo irúgbìn òkùnkùn. flee in the name of ẹ Jesus. sá ní orúkọ Jésù. Get yourself ready now. ẹ múra yín sílẹ̀ nísìnyí. Anywhere there is any infirmity in your body, agbègbè yòówù tí àìlera bá wà nínú àgọ́ ara yín. with this anointed hand, pẹ̀lú ọwọ́ tá a ti fòróró yàn yìí. smite it ẹ gbà á 21 fold. ní ìgbà mọ́kànlélógún. Believe the Lord for a miracle. kẹsì gbọ́ ọlọ́run And bọ́ fún as you iṣẹ́ ìyanu. smite it, bẹ́ẹ̀ tí ń gbà ibẹ̀. you will shout blood of Jesus. ẹ ó kígbe ẹ̀jẹ̀ Blood of Jésù. Jesus. ẹ̀jẹ̀ Jésù. Blood of Jesus. ẹ̀jẹ̀ Jésù. Get yourself ready. ẹ múra sílẹ̀. Let's go now. ó ti yá Blood of Jesus. Blood of Jesus. Blood of Jesus. Say it loud and clear. Masikatendaya boshendera basanta labakanta. The blood of Jesus. The blood of Jesus. ẹ̀jẹ̀ Jésù. The blood of Jesus. The blood of Jesus. The blood of Jesus. The blood of Jesus. Masikatela kaya boshendera bosanta. You receive the touch of the blood of Jesus from the top of your head to the sole of your feet. In the name of the Lord Jesus Christ. In the name of the Lord Jesus Christ. Mashika sepela kaya boshende. Amen. Àmín. Check your body now. ẹ̀yẹ ara yín wò nísìnyí. Check it well. ẹ wò ó dáadáa. If you brought a condition here tí ipò kan bá wà tẹ́ gbédè and the yìí. Lord has taken it away, tí Olúwa sì ti mú un kúrò. run quickly to this altar. ẹ sáré kíákíá wá Don't síbi let the pẹpẹ. devil put it back ẹ on má you. jẹ́ kí èṣù dá padà sínú ayé Run yìí. quickly to the altar. They ẹ máa overcame him by the kíá. blood of the Lamb wọ́n ṣẹ́gun rẹ̀ nípa ẹ̀jẹ̀ and ọ̀dọ́ by the word àgùntàn of their àti testimony. nípa ọ̀rọ̀ ẹ̀rí wọn. Now, right there where you are, nísìnyí níbi tẹ́ wà ní. there are some prayers I want you to pray. àwọn àdúrà kan wà tí mo fẹ́ kẹ́ gbà. And pray it with fire and with power. ẹ sì gbà wọ́n pẹ̀lú iná àti agbára. Let nobody's voice be louder than ẹ yours má jẹ́ kí ohun ẹnikẹ́ni borí tiyín. as you pray these prayers. bí ẹ ó ti gba àwọn àdúrà wọ̀nyí. Say, I cancel mo fagilé every evil handwriting gbogbo àkọsílẹ̀ búburú against my life. tó lòdì In sí the ayé name mi. of Jesus, Ní orúkọ begin to cancel the evil ẹ handwriting. bẹ̀rẹ̀ sí fagilé àwọn àkọsílẹ̀ búburú. Cancel the evil handwriting. ẹ fagilé gbogbo àwọn àkọsílẹ̀ búburú. Cancel the evil handwriting. ẹ fagilé gbogbo àwọn àkọlé búburú. Cancel every evil handwriting ẹ against your life. fagilé gbogbo àwọn àkọlé búburú tó lòdì sí ayé yìí. This is not a morning to negotiate. òwúrọ̀ tẹ́nìyàn ń dúnàádúrà kọ́ yìí. Jesus. Jésù. Thank you, Jesus. Thank you, ẹ ṣeun Jesus. Thank Jésù, you, ẹ ṣeun Jesus. Jésù.
Cancel the evil handwriting. Ẹ fagilé gbogbo àwọn àkọsílẹ̀ búburú. In Jesus' name we pray. Say serpents and scorpions. Ẹyẹ ejò àti àkééké. Assigned to disgrace me. Tọrọ láti dójú tì mí. In the name of Jesus. Ẹ kú ní orúkọ Jésù. Deal with the serpents and the scorpions. Ẹ dojúkọ àwọn ejò àti àkééké náà. This is why Jesus brought you here. Ìdí rèé tí Jésù fi mú yín wá sí yìí. Jesus. Jésù. Bakatenda bosopo lakaya boshentera bosanta. Receive the touch of the power of God from the top of your head to the sole of your feet. Receive the touch of that power. Yes, yes, yes. In Jesus' name we pray. Ní orúkọ Jésù la gbàdúrà. Every underachievement, gbogbo àṣeyọrí tí ò péye, planted in my star. Tán gbìn sínú ìràwọ̀ mi. There is somebody who needs to shout this loud. Ẹnìkan yẹ kó kígbe lé. Your voice is still not loud enough. Ibẹ̀ ohùn yóò lọ sókè tó. Die in the name of Jesus. Ní orúkọ Jésù. Deal with the underachievement planted in your star. Àwọn àṣeyọrí tí ò péye yìí. Masikatenda kaya boshendera basanta. Something is happening over there. Ó kàn ṣẹlẹ̀ lọ́wọ́ yẹn. Deal with the underachievement. Ẹ dojúkọ àwọn àṣeyọrí tí ò kún ojú òṣùwọ̀n. Jesus' name we pray. Ní orúkọ Jésù la gbàdúrà. A notable signs and wonder has happened in the life of somebody on this gallery over there. Èsì àmì àti iṣẹ́ ìyanu kan tó ní kíyèsí ti ṣẹlẹ̀ sí èèyàn kan lórí òkè yẹn. But you are saying in your mind. Ṣùgbọ́n ẹ̀ ń wí nínú ọkàn yín. That I want to wait to confirm. Pé mo fẹ́ dúró láti fìdí rẹ̀ múlẹ̀ náà. And the gallery up there. Ẹ wà lókè níbẹ̀ yẹn. Don't do that. Come quickly and share what the Lord has done for you. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ tètè máa bọ̀ níyìn láti sọ fún wọn tọ́lọ́run ṣe. They overcame by the blood of the Lamb and by the word of their testimony. Wọ́n ṣẹ́gun rẹ̀ nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti nípa ọ̀rọ̀ ẹ̀rí wọn. Thank you, Jesus. Thank you, Jesus. Ẹ ṣeun Jésù, ẹ ṣeun Jésù. This prayer is for so many people here. Àdúrà yìí wà fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó wà níyìn. And pray it well. Ẹ sì gbà á dáadáa. They are January prayers. Àwọn àdúrà ìbẹ̀rẹ̀ ọdún ni. Oh God, arise. Ọlọ́run dìde. And release my blocked blessings. Kò tú ìbùkún mi tó dè lọ́nà sílẹ̀. Can I hear the brothers shouting this? Ẹ jẹ́ kí n gbọ́ kàwé arákùnrin tó kígbe rẹ̀. Let me hear the sister saying the same thing. Ẹ jẹ́ kí n gbọ́ kàwé arábìnrin wí ohun kan náà. Everybody together now. Gbogbo wa lápapọ̀ nísìnyí. In the name of Jesus. Ní orúkọ Jésù. Open your mouth and decree it. Ẹ la ẹni kẹ pàṣẹ yìí. Release my blood blessings. Tú àwọn ìbùkún mi tó dè lọ́nà sílẹ̀. Amen. Amen. Say anointing of increase. Ìfòróróyàn pípọ̀ sí. Anointing of progress. Ìfòróróyàn ìtẹ̀síwájú. Come upon my life now. Balẹ̀ ayé mi nísìnyí. In the name of Jesus. Ní orúkọ Jésù. Open your mouth and pray. Ẹ la ẹnu yín kẹ́ gbàdúrà.
In Jesus' name we pray. Ní orúkọ Jésù la gbàdúrà. Thank you so much for listening to today's message. I will see you again tomorrow. God bless you in the mighty name of Jesus.